Come, Evangelist Ezekiel Noah. Evangelist Ezekiel Noah. Láti Christian Rights and Apologies Initiative. God bless you, sir. Let's celebrate Jesus. Ẹ jẹ́ kí a pariwo hallelujah tó tóbi sí ọba àwọn ọba. Ọ̀sẹ̀ ayọ̀ àwọn bàbá mi la wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fi ìbànújẹ́ débi. Testimony tó máa yí ìbànújẹ́ yẹn padà. Tó máa sọ di ayọ̀ fún yín. Ní orúkọ Jésù ẹ gbà á. Bàbá wa wà nínú ọ̀sẹ̀ ayọ̀. Torí pé ìgbà yí padà ni. Bí ìgbà ò bá yí padà, wọ́n sọ wípé Olúwa mo máa tún lé lọ́dún kan sí i. Àkókò náà á da. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ka ọdún. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ka ọjọ́ orí. Àmọ́ tí ẹ ò lè ka achievement. Àmọ́ tí ẹ ò rí nǹkan tọ́ka sí. Lórúkọ Jésù, ọ̀nà àṣeyọrí kò ṣí fún yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Mo kí àwọn bàbá mi sà. Ẹ ṣeun púpọ̀. Mo kí gbogbo ìjọ Ọlọ́run àti gbogbo àwa ọmọlẹ́yìn Kristi Jesu pátápátá tí a wà níbí àti àwa tí à ń wò mí nílé. Orúkọ mi ni Evangelist Noah Ezekiel tí mo wá ṣe aṣojú Christian Rights and Apologetic Initiative. Àwọn tí ó jẹ́ adarí wa wọ́n wà láàrin wa níbí àti àwọn members. So màá dá orúkọ wọn papọ̀, wọ́n bá wa dìde dúró, wọ́n á dẹ̀ kí hallelujah lẹ́ẹ̀kan. Chairman wa Bishop Adékúnlé Olúwaṣeun. Our secretary Pastor Jonathan. Assistant Secretary Evangelist Gabriel. Our treasurer Pastor Felix Odunlami. Christian Rights and Apologetic Initiative, uniting the church and defending the faith. Ìdí tí ẹgbẹ́ ìṣe wà ní wípé a wà fún pípolongo ìrere Kristi Jésù káàkiri àgbáńlá ayé láti wàásù fún àwọn tí kò tí ì mọ Kristi. Inú mi dùn, ayọ̀ mi sì kún nítorí pé bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọdẹ́kúnlé Prafa, wọ́n jáde láti inú ẹ̀sìn kan wá sínú ìmọ́lẹ̀ Kristi, ògo sì fi ara hàn nínú wọn. Láti wàásù ìjọba Ọlọ́run, láti wá fún Jésù ní ayé wáyé, kóhun bá lè fún wa ní ayé tirẹ̀. So ẹgbẹ́ yìí wà fún dídìfẹ́ǹdì ìgbàgbọ́ àti ríran ẹni tó bá kúrò nínú ẹ̀sìn kan wá sínú Kìrìsìtẹ́nì lọ́wọ́. For example, a ní àwọn kan tó jẹ́ wípé nígbà tí wọ́n bá kúrò nínú ẹ̀sìn kan wá sínú Christianity, wọ́n máa ń ní ìdojúkọ, wọ́n máa ń gbógun tì wọ́n, tẹlòmíràn máa ń yọrí sí kí wọ́n bá ṣe ẹjọ́ tó lè yọrí sí court. So a sì ti rí àwọn ẹlòmíràn tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ lọ bá wọn jà ní ìjọ ibi tí wọ́n wà. Àmọ́ nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti agbára tí ó fi fún wa, Ọlọ́run ń lo ìrere yìí, Christian Rights and Apologetic Initiative yìí, pẹ̀lú legal team níwọ̀n ìbá tí Ọlọ́run sì fún wa dé láti máa defend wọn. So bákan náà, mo fẹ́ rọ gbogbo wa pátápátá, ẹ jọ̀ọ́, engineer bá display 1 Peter chapter 3 verse 15. Iṣẹ́ ìrere yìí, nígbà tí mo dé ibi báyìí lálẹ́ yìí, inú mi dùn gan. Kédé nìkan tí inú mi dùn sí, nǹkan àkọ́kọ́ tí bàbá wa kọ́ ṣe ni. Kédé nìkan náà, bàbá ò sọ wípé ìwọ tí o bá fẹ́ rógòlò tọwọ́ bà kú ẹ. Bàbá ò sọ wípé ìwọ tí o bá fẹ́ rí kú ọmọ tọwọ́ bà kú. Nǹkan àkọ́kọ́ tí bàbá kọ́ fún wa, ẹ̀bùn
tí ẹnikẹ́ni ò lè fún ẹ ní gbogbo àgbáyé, tí ẹ̀sìn ò lè fún ẹ ní gbogbo àgbáyé. Ẹ̀bùn àkọ́kọ́, ẹ̀bùn ìgbàlà. Ẹ já sọ wípé hallelujah. The book of 1 Peter chapter 3 verse 15. Ó ní ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa lọ́kàn yín, kí ẹ sì múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn tí ń bẹ̀rẹ̀ ìrètí tó ń bẹ nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín kìrìsìtẹ́nì tẹ́ ẹ wà lóde, ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì tẹ́ wà lóde, ẹ máa rí àwọn èèyàn, wọ́n máa gbé prógrámù káàkiri, ta ni Jésù? Jésù kọ́ lọ́nà, wọ́n máa challenge. Ìhìnrere yìí dúró wípé láti máa refute àwọn nǹkan tí wọ́n bá sọ nípa ọ̀nà ìyè yìí. Jésù Kristi, ó jí òkú dìde àbí kò jí òkú dìde? Ó lọ́jọ́ afọ́jú àbí kò lọ́jọ́ afọ́jú? Mo fẹ́ béèrè kan lọ́wọ́ gbogbo àwọn tá wà ń bí. Millions of grave ló wà ní àgbáyé tí àwọn olórí ẹ̀sìn kọ̀ọ̀kan sì wà nínú rẹ̀, ṣùgbọ́n ibojì kan ṣòfò. Ibojì ta ni o? Lápá ń bí ibojì ta ni o? Lápá ń bí ibojì ta ni o? Lápá ń bí ibojì ta ni o? Ògo rẹ tó ti dòkú ti jíǹde. Ṣé mo sì rí ń bẹ̀ sà? Ó ní tí ń bẹ̀rẹ̀ ìrètí ohun tó ń bẹ nínú yín, wọ́n ń challenge ìgbàgbọ́ ta ní. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù, kò ń ṣe nípa ìjà o. We are defending it. By the special grace of God, we are doing evangelism to the Muslims. Kò ń ṣe pé láti fi attack tàbí láti fi bá wọn jà. À ń bá wọn sọ òtítọ́ inú láti inú Bíbélì, láti inú Kùránì, láti inú tafsir, láti inú hadith, láti inú kitubu sírọ̀ tàbí àwọn tírà ìmí ìtàn bá ní. A sì ń fi àkókò yìí rọ gbogbo wa wípé àwa tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn yẹn, tàbí àwa náà jáde kúrò nínú ẹ̀sìn kan àbí ẹ̀sìn yẹn láti jáde wá, tí Ọlọ́run sì fún wa ní orí ọ̀fẹ́ láti ṣe, ẹ má jẹ́ kí ẹ̀rù bà wá. Dádì wa nígbà tí wọ́n wà ní orí bí ìtọ́gbé ẹsẹ̀ lébì, wọ́n ní má ṣe bẹ̀rù ohun tí ìwọ ń bọ̀ wá jìyà rẹ̀. Àìmọye ọkàn tí Ọlọ́run fẹ́ gbàlà ní àkókò ìkẹyìn yìí, ó nílò àwọn tí Ọlọ́run fẹ́ lò tó máa rán lọ sínú ayé. So tí Ọlọ́run bá fi sí ọlọ́kàn, bẹ̀rẹ̀ láti máa gbàdúrà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa ṣe ìwádìí. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ní orúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Mo dẹ̀ gbà ládùúrà fún gbogbo wa. Ẹ jẹ́ ká jọ gbàdúrà ìyọ̀kan yìí. Ìjì tó máa ń jà, tó máa ń gba ìgbàgbọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ènìyàn, ṣáà lè jọ gbàdúrà yẹn. Ìjì tó máa ń jà, tó máa ń gba orúkọ Jésù kúrò lẹ́nu ènìyàn, ní orúkọ Jésù, Olúwa má jẹ́ ó jà mẹ́jẹ́ sọ́ di àdúrà. Ìjì líle má jẹ́ ó jà mí. Ìjì líle má jẹ́ ó jà mí. Ìjì líle má jẹ́ ó jà mí. Ní orúkọ Jésù Kristi, Olúwa ní ẹ gbàdúrà. Lórúkọ Jésù, ìjì búburú ò ní jà ọ́. Mo gbà ládùúrà fún gbogbo àwọn tó ti sáko kúrò nínú ìgbàgbọ́, Kristi yóò dá wọn padà. Fún ẹ̀yin tẹ̀sí wà nínú ìgbàgbọ́, ẹ ò ní ṣubú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i fún oore ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ fún wa láti dúró níwájú yín, kí Kristi kó máa bùkún ìjọ rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah. We are continuing the program and tẹ̀síwájú nínú.